ẹ lọ máa ń fún yín lówó gbogbo ìgbà tó bá wà round. Ó fún mi, ó ń tọ́jú mi, ó fún mi. Ìbá ní bàbá yóò ní ẹ sáwọn ọmọ ẹ lọ school, education ló dá o. Bàbá ń dẹ́kì kéèyàn lọ school kó kàwé. Ikú bàbá dùn mí o, ó dùn mí o, Akérèdọ́lù ti lọ o. Ẹ pẹ̀lẹ́ màmá. Àbí ọdún, ó ti bọ́dún lọ o. Ikú ẹ dùn mí o, ó dùn mí o, ó dùn mí o. Ẹ pẹ̀lẹ́. Bá mi nú jẹ́ o. Kí lorúkọ yín? Adéjúmọ̀ ni, ọ̀rẹ́dún Adéjúmọ̀. Ọ̀rẹ́dún. Ikú ẹ dùn mí o, wọ̀ mí lára. Màmá ṣá, Abiodun nìkan lẹ mọ̀ wọ́n sí lórúkọ yín. Wọ́n tún jẹ́ mo ti ẹ̀fẹ́ mọ́ torí inú omi ó dùn. Ẹ pẹ̀lẹ́. Inú omi ó dùn Akérèdọ́lù mọ̀mọ́sí Abiodun dúró tí ó dùn mí o. Ẹ pẹ̀lẹ́. Bàbá yìí dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó dẹ̀ kú. Àmọ́ lára ládùúgbò ó dùn mí ó láìkẹ́ àdúrà. Gbogbo wa la láìkẹ́, ọmọ kékeré láìkẹ́, àgbàlagbà láìkẹ́, obìnrin láìkẹ́, ọkùnrin láìkẹ́. Gbogbo sẹ́ni tí ò láìkẹ́, kò sẹ́ni tó bẹ́ kú débẹ̀ tí ò ní rẹ́ni jáde. Bàbá ti dé bàbá ní bàbá yóò ní kí lè fẹ́, yóò tún bá wa ṣeré. Kò sọ pé àní ṣe, kò sọ pé mẹ́kúnnú ni wá yóò bá wa ṣeré. Inú mi bàjẹ́ o, ó dùn mí gan o.